Ọlọ́run tó tẹ ilẹ̀ bí ẹni tẹ́ni, ó ta sánmọ̀ bí ẹni taṣọ.
olorúkọ rẹ pẹ̀tẹ̀ kábíyèsí ẹ̀ o olódùmarè mojúbà àwọn lọ́balọ́ba orí ládéládé ní ilẹ̀ yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjíire mo kí gbogbo àwọn olóyè mo kí gbogbo àwọn lọ́balọ́ba ládéládé nínú òrìṣà mo kí gbogbo ẹ̀yìn ẹlẹgbẹ́ mi pátá mo kẹ́yìn ìyá mi ẹ̀yìn bàbá mi mo tún kẹ́yìn ìyáláyà mi mo kẹ́yìn bàbá ńlá ku bàbá mi mo kí yín ní ọjọ́ ti èní tí ọjọ́ ìṣẹ́gun wípé ogun rírí ogun ẹ̀rí á ṣẹ́ lórí gbogbo wa o ogun ayé ò ní borí wa o mo kí bàbá wa ọ̀ọ́ni rìṣà ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jálẹ̀ tó tojú aláṣejù bomi gbóná ọba jíbọ́lọ́run sọ̀rọ̀ lórí gbogbo ládéládé bàbá mo kí yín o kábíyèsí o ẹ̀pẹ́ láṣẹ o ẹ̀rẹ́rẹ́ àṣẹ̀jẹ ẹ̀pẹ́ lórí ìtẹ̀kọrin kèsì lórí àpèrè àwọn baba ńlá baba yín tẹ jókòlé láṣẹ elédùmarè ẹ dàgbà ẹ dògbò ẹ sọjọ́bí láìpẹ́ yìí ẹ ṣolúgbalúgba ọdún igba ọdún ọdún kan ló máa jẹ fún mi láṣẹ elédùmarè bá ṣe wá ń bá wa ń to ilẹ̀ yorùbá ilẹ̀ òdùdúwà inú wa dùn o a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí ẹ pẹ́ lórí ìtẹ̀ o ẹ pẹ́ nínú owó ọmọ àlàáfíà ara àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ mo kí yín o bàbá wa mo tún kí bàbá wa ọba adéyẹmí lámìdí ikú bàbá yẹ̀yẹ́ kábíyèsí ọba aláàfin ọ̀yọ́ kábíyèsí o mo fi gbogbo tológun tẹ̀ṣọ́ mo fi kí yín bàbá ẹ pẹ́ fún wa láṣẹ elédùmarè irú ọba bíi yín òun là ń fẹ́ lálẹ́ òdua ẹ pẹ́ fún wa o gbogbo ẹ̀yin lọ́balọ́ba lóyè lóyè tẹ́ ẹ tún bẹ lórí àpèrè lórí ìtẹ̀ àkí gbogbo yín o lọ́tún lọ́sìn àdáyàn kankan sí mo kí kábíyèsí ọba akínolú nílùú èkó tí a wà yìí èkó aromisálẹ̀ gbẹlẹ̀gbẹ mo kí yín o bàbá ẹ pẹ́ láṣẹ o ẹ̀rẹ́rẹ́ àṣẹjẹ bákan náà mo tún kí ọba àyángbòrin tìlú kòròdú níbi tí a ti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe nílùú kòròdú wa yìí ní àwa tá a jọ mọ ọ̀gá nílùú kòròdú a kí yín o kábíyèsí ọba kòròdú ọba àyángbòrin ẹ pẹ́ láṣẹ o mo kí yín o mo kí gbogbo orí ládéládé tí ń bẹ lálẹ́ yorùbá nílẹ̀ òdua yìí tó kù tí àrùn tí dárúkọ kì í ṣe tàfojúdi ṣùgbọ́n ta bá ní ká máa ka ládéládé lóye lóye ọ̀nà ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ gbogbo ẹ̀yin ọba pátápátá ni mo kí mo dẹ̀ kí ẹ̀yin tẹrẹlú tó ṣùgbọ́n ti lóye lóye nínú awo mo kẹ́yìn bàbá mi nínú awo mo kẹ́yìn ìyá mi mo dẹ̀ kẹ́yìn bàbá mi nínú òrìṣà mo kẹ́yìn ìyá mi mo kí gbogbo yín o ẹ pẹ́ láṣẹ o ẹ rẹ́rẹ́ àṣẹjẹ láṣẹ tẹlẹ́dùmarè láṣẹ àwọn tó ní ilé ayé ìrìn gbogbo àtòwà lọ́wọ́ èmi ọmọ yín náà ló ń kí gbogbo yín o our spiritual majesty chief doctor mrs ọlọ́ṣùndé ẹ̀já lónìbú omígbèmí tí gbogbo ọmọ aráyé mọ̀ sí ọba obìnrin olóòṣà yemọja àgbáyé tí mo jẹ́ yèyé ọ̀ṣun ní ìlú ṣẹlẹ̀wò ìgbogbo ìkòròdú tí mo jẹ́ yèyé ọ̀ṣun ní ìlú ìpàkódó tí mo tún wá jẹ́ yèyé ọ̀ṣun káàkiri ní gbogbo lẹ́kọ̀ tí ò jíire èmi náà ni ọmọ ékeré náà tí àwọn bàbá mi ó mẹ́ta dàda kan ọba àrìṣà gbogbo àgbáyé àròlé ọba tálá àgbáyé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn bàbá mi ọba lẹ́sìn ọba tálá ọ̀fífẹ̀ ọba lẹ́sìn ọba tálá of the world ẹ̀yin ni olórí gbogbo àwọn olóríṣà káàkiri gbogbo àgbáyé ní ilẹ̀ káàárọ̀ òjíire bàbá mo kí yín mo wólẹ̀ forí adé mo ṣe wúrúwádájì ọba o kẹ ẹ jẹ́ kó gbè mí o láṣẹ elédùmarè òṣà ńlọṣẹrẹ màgbò ikú kí ọkọ àfihàn bàbá mi ọ̀rọ̀ dàgbà jìbì ó jí lálẹ́ ó sùn làálà ó faṣọ àlàbúra mọ̀rí mọ̀rí tí mọ̀rí ọmọ tuntun àtórí aláìsùn wọ̀n ṣe
atori wa se o emi omo yin na ni o te tun mujoye ni ilu Ilefe te fi mi joba birin ye mo joba ta lagbaye ti ilu Ilefe ni ile karo ojire ni ife odaye ife oye lagbo ibi tojumo ti mo wale aye mo n bona mi ti de